kù díẹ̀ káàtó ó kù díẹ̀ káàtó tẹ́ ẹ̀ bá rẹ́ni sọ fún yín àwọn ìwà kan wà tó jẹ́ pé a máa ń wù nílé ayé tí Ọlọ́run gan máa fi ṣe ìbínú síyàn. Murphy Afolabi ti parí ṣe ìgbà tí Murphy Afolabi join mùsùlùmí oṣù tó join yín tó accept yín tó bá yín gba àwẹ̀ yín oṣù náà ló dẹ̀ kú àbẹ́ẹ̀rí kò pẹ́ náà ló kú kì í ṣe last month náà kọ́ lẹ mú àwẹ̀ tán parí àwẹ̀ ó dẹ̀ kú tẹ̀lé lẹ́yìn. Ìgbà tó ti ń gbé fà rẹ̀ tó ti ń ṣe gbogbo nǹkan tó ṣe nípa tiẹ̀ kò kú because most of people yín tó bá ti fẹ́ join mùsùlùmí ẹ máa ní pé kí àwọn èèyàn kí wọ́n lọ join mùsùlùmí kẹ́ ẹ lè rẹ́rí mo rán wọn ní Mẹ́kà ọ̀pọ̀lọpọ̀ náà máa darapọ̀ mọ́ yín àtobìnrin àtọkùnrin wọ́n máa láwọn change torí pé ńgbò tí níṣẹ́ tẹ́ ń gbé fún wọn. Ṣé tó bá tẹ̀ wá jẹ́ wípé Adunni Ade jẹ Murphy Afolabi lówó lóòótọ́ ẹ ní nọ́mbà rẹ̀ tẹ́ lè pé àṣẹ àfà tá a pè ní ìránṣẹ́ àfà ìránṣẹ́ Ọlọ́run Allah ẹ lè pé kẹ́ bí léèrè kẹ́ bí ẹ wá yẹ̀yẹ́ níta gbangba ẹ wá lẹ́yìn tó kírètè dárúkọ àwọn tó kù ẹ ń bẹ̀rẹ̀. Bọ́lá Ahmed Tinubu tí gbogbo yín dẹ̀ ń fẹ́ Bọ́lá Ahmed tó jẹ́ pé ìgbà tẹ́ ẹ sọ pé kán dìbò ok mo gbọ́ lẹ́nu kí náà ń porúkọ rẹ̀ Ronke Osodi òkè mo gbọ́ tó sọ ó ní Fúnkẹ́ Akíndélé single-handedly ó máa ń gbé àwọn èèyàn lọ sí ilé ìwòsàn tó máa ro oògùn fún àwọn èèyàn tó máa fún àwọn èèyàn lówó even àbúrò MC Olúọmọ ìyẹn Bímbọ́ kí lórúkọ Bímbọ́ ẹ̀nà Bímbọ́ kìíní kan tó bíbèjì ń jọ́wọ́ ó sà ní iye owó tí Fúnkẹ́ Akíndélé fódẹ̀ ní gbogbo ẹ̀ kò sì torí ẹ̀ support Fúnkẹ́ Akíndélé nígbà tó gbé gba vice governor fún Lagos State náà gbogbo àwọn tó jẹ́ pé artist yín gbogbo most of people ní Fúnkẹ́ Akíndélé máa ń ṣe láàánú ló máa ń ràn lọ́wọ́ ló máa ń fún lówó sí nígbà tí Fúnkẹ́ Akíndélé dìde fún governorship èwo governor Lagos State ìyẹn deputy èwo nínú wọn ló jáde fún gbogbo yín kọ́ lẹ support rẹ̀ ẹ jẹ́ kí anybody free láti ṣe ìtorí ẹ wá mú ẹyẹyẹ níta gbangba ó ní ó ti gbé receipt jáde ó lóun ò jẹ́ lówó ẹ̀dẹ̀ yẹyẹ ọmọbìnrin yẹn ẹ wá láwọn tẹ́kì ẹ ṣe. lówó Murphy ti ń bẹ lọ́wọ́ ẹ̀ lówó iṣẹ́ tí wọ́n fi san fún Adunni Ade òní pàdé àgbàkù ikú òjijì òní pa ẹ́ báwa dá 250,000 padà fún àwọn kọ́mítì torí àgbà owó fáwọn ọmọ Murphy lọ́wọ́ ẹ̀yìn tó kù tó Murphy ń bẹ lọ́wọ́ yín tó ti sanwó iṣẹ́ fún yín kọ́lọ́jọ́ tó dé wọ́n èé tó kó ọ̀rọ̀ lówó ẹ̀dá owó yẹn padà ọ̀ lágbára Ọlọ́run ẹ̀yin náà ní fọjọ́ lọ́jọ́ lọ bó ṣe jẹ́ nù.